Beautiful world, not so. The remix, Mosaic Adventure, Remi Olabanji, ayé yìí mà dára púpọ̀, ó dára, ó lẹ́wà o. Ayé yìí mà dára púpọ̀, ó dára, ó lẹ́wà o. It's beautiful, so nice, beautiful, this one is beautiful, so nice, beautiful. Life is beautiful, ayé yìí dùn, ó wà lóyin. Ó tún ládùn, bó ṣe gbé wá ló máa gbé fún ẹ. Bó bá ṣe sọ ló máa sọ fún ẹ. Ó fẹ́ lówó, ó fẹ́ kọ́lé, ó fẹ́ ralé, kó dẹ̀ tún máa talé. Ó fẹ́ ṣayé, ó fẹ́ jayé, ó fẹ́ láyé, kó dẹ̀ tún máa báyé. Ẹ wo boko, ọba yé jẹ ló ń jẹ boko. Ẹnà ní kò boko, kẹ́kọ̀ọ́ wọn sí kòtò. Ogun lọ́tún, ogun lósì, bomb blasting, kidnapping, poverty. Ó ti pọ̀ jù, ayé yìí dùn, ẹ jẹ́ káyé rojú, káyé kógun kó tún lè máa dùn sí. Living like life. Ayé yìí mà dára púpọ̀, ó dára, ó lẹ́wà o. Ayé yìí mà dára púpọ̀, ó dára, ó lẹ́wà o. This one is beautiful, so nice, beautiful. This one is beautiful, so nice, beautiful. Ẹ wá wọlé ayé, Ọlọ́run mi ṣohun gbogbo pẹ̀lú òye. Ẹ wá wọlé ayé sẹ́, kábíyèsí ṣohun gbogbo pẹ̀lú òye. Ó dẹ́rùbẹ̀ ilẹ̀ nítorí ènìyàn, ó dàgbò nítorí ẹranko. Omi ń bẹ fún wa ká máa mu, afẹ́fẹ́ ń bẹ fún wa ká máa mí símú. Ṣébọ́mọ aráyé ni ò sáyé ire, ṣébọ́mọ aráyé ni ò sáyé ire. Àbágbádùn ayé, àbágbádùn ayé, àbágbádùn ayé jù yìí lọ. Bàbá ti ṣẹlẹ̀ ayé mu ni, ọmọ aráyé mọ̀ ló ń ba ayé jẹ́. Ayé yìí máa dára púpọ̀ o, ayé yìí máa dára púpọ̀, ayé yìí máa dára púpọ̀, ó dára, ó lẹ́wà o. Ayé yìí máa dára púpọ̀, ó dára, ó lẹ́wà o. This world is beautiful, so nice, beautiful. This world is beautiful, so nice, beautiful. Life is beautiful, ayé yìí dùn, kò sọ̀rọ̀ ẹ̀ mọ́, kò sẹ́bí mọ́, kò sára mọ́. Ọ̀tá ló wà, wọ́n tún ní kókó wá. Èlò tó ń ṣàn fún ọ̀rá tóyin. Láyé lúgbọ́n, kó má bàjẹ́. Láyé àrẹ̀sà, kó má bàjẹ́. Láyé tiwa, ẹ̀yin ìjọba, ẹ má jẹ́ kó bàjẹ́. Tí n bá gbọ́ pé, ó lọ sọ pé, ta ló wí pé, èmi náà ni, èmi náà ni, èmi nìkan náà ni. Ẹ jájúmọ̀, kájọ tún ṣe. Ayé yìí dùn, kó túbọ̀ má dùn sí. Mùsùlùmí, onígbàgbọ́, ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ má jẹ́ kó bàjẹ́. Láyé tiwa, ó má gbọ́dọ̀ bàjẹ́. Mà dára púpọ̀, ó dára, ó lẹ́wà o. Ayé yìí mà dára púpọ̀, ó dára, ó lẹ́wà o. This world is beautiful, so nice, beautiful. This world is beautiful, so nice, beautiful. Àdáyébá làdáyébá, àdáyébá làkúnlẹ̀yàn o, àkúnlẹ̀yàn làdáyébá. Ayé yìí dára. Àdáyébá làdáyébá sẹ́, àdáyébá làkúnlẹ̀yàn o, àkúnlẹ̀yàn làdáyébá. Ètò lọ́lọ́run ọba fi dáyé, ọgbọ́n orí ìwà yàtọ̀ sára wọn, ọgbọ́n kan ìdè yàtọ̀ sí títáyé, Ọlọ́run ìyanu ni. Gbogbo ènìyàn máa ló mọ̀, ayé yìí máa dára púpọ̀. Gbogbo ènìyàn máa ló mọ̀, ayé yìí máa dára púpọ̀. Ayé yìí máa dára púpọ̀, ó dára, ó lẹ́wà. Ayé yìí máa dára púpọ̀, ó dára, ó lẹ́wà. This world is beautiful, so nice, beautiful. This world is beautiful, so nice, beautiful.
maximum respect to Baba Bapa. Remi Olabanji, Baba ló ṣe gbogbo lẹ́yìn náà, ká tó wá dé bá. Yeah, kudos to you Baba. Big wig in the building, I feel you, wọ́n ló so gbọ́ bẹ́ẹ̀ yìí now. Like a smile, thanks for the inspiration man. Wá sanwó ẹ̀ gbàgbé. Bàbá Jésù yìí lọ. Bàbá Jésù yìí lọ. Bàbá lọ. Bàbá lọ. Òyìgìyìgì àtẹ̀rẹ̀ káyé bàbá lọ. Èmi àbá Jésù yìí lọ. Nínú gbogbo òwúrò bàbá Jésù yìí lọ. Olùgbàlà bàbá lọ. Bàbá lọ. Òyìgìyìgì àtẹ̀rẹ̀ káyé bàbá lọ. Bàbá Jésù yìí lọ. Gbogbo àgbáyé mo sọ bàbá Jésù yìí lọ. Bàbá lọ. Bàbá lọ. Olùgbàlà. Òyìgìyìgì àtẹ̀rẹ̀ káyé bàbá lọ. Bàbẹ́bẹ́bẹ́ orí Jésù mi fara mọ́ ìyanu. Bójú ló ń rà, gbogbo nílára já sọ́lọ́ ìyanu. Bàbá lọ, máa bá lọ, máa bá lọ, máa bá lọ, máa bá lọ. Bàbá Jésù yìí lọ. Gbòòrò ń yọ ọmọ bàbá Jésù yìí lọ. Kábíyèsí bàbá lọ. Bàbá lọ. Òyìgìyìgì àtẹ̀rẹ̀ káyé bàbá lọ. Èmi á tẹ̀lé Jésù lọ. Bí mẹ́jọ bójú ń rọ̀ bàbá Jésù yìí lọ. Bàbá lọ. Bàbá lọ. Òyìgìyìgì àtẹ̀rẹ̀ káyé bàbá lọ. Ọ̀rọ̀ bàbá yóò máa jẹ́, ọ̀rọ̀ Jésù yóò jẹ́ o. Olókìkọ̀ òjòjògùn ayé. Ọ̀rọ̀ bàbá yóò máa jẹ́, ọ̀rọ̀ Jésù yóò jẹ́ o. Olókìkọ̀ òjòjògùn ayé. Ẹ bá mi yí Olúwa, àpáta ayérayé, ìpìlẹ̀ jẹ́ ohun gbogbo, kábíyèsí ológo dídán. Ẹ bá wá yí Olúwa, àpáta ayérayé o, kí gbogbo ayé forí balẹ̀ fún o. Kí gbogbo ayé forí balẹ̀ fún. Ọ̀rọ̀ bàbá yóò máa ṣẹ, ọ̀rọ̀ Jésù yóò ṣẹ o. Olótìtọ́ olójoojúmọ́ máa yẹ o. Ènìyàn máa tẹ́tí gbọ́, òdodo nìkan ní tẹ̀lé. Dípò rere ipò la jáde sí títọ́ o. Bẹ́ẹ̀ni yóò bá lówó polówó irọ́, irọ́ agbénisànlẹ̀ o. Bẹ́ẹ̀niyàn bá kọ́lé bó kọ́lé irọ́ o. Àsán àsán ni mọ́lẹ̀ o. Òdodo nìkan ní gbéni débi rere, níbùgbé mímọ́ lógo. Èmi àṣọ òtítọ́ òní tèmi o. Èmi àṣọ òtítọ́ òní tèmi o. Ọ̀rọ̀ bàbá yóò máa jẹ́, ọ̀rọ̀ Jésù yóò jẹ́ o. Olótìtọ́ olójoogún ayé. Ọ̀rọ̀ bàbá yóò máa jẹ́, ọ̀rọ̀ Jésù yóò jẹ́ o. Olótìtọ́ olójoogún ayé. Ẹ bá wá yí Olúwa, àpáta ayérayé, ìpìlẹ̀ jẹ́ ohun gbogbo, kábíyèsí ológo dídán. Ẹ bá wá yí Olúwa, àpáta ayérayé, kí gbogbo ayé forí balẹ̀ fún o. Kí gbogbo
padà ìpìlẹ̀ rere tí Jésù ṣe èyí kò máa lè wó láéláé ẹ̀yin aráyé ẹ gbọ́ tèmi o ó máa ń ké mojúbà Jésù o ìbà rẹ̀ o ìbà rẹ̀ o ìbà rẹ̀ o ìbà rẹ̀ o Jésù gbà mí o ọ̀rọ̀ bàbá yóò máa jẹ́ ọ̀rọ̀ Jésù yóò jẹ́ o olótìtọ́ olódodo láyé ọ̀rọ̀ bàbá yóò máa jẹ́ ọ̀rọ̀ Jésù yóò jẹ́ o olótìtọ́ olódodo láyé. Ara mi o ẹ bá mi yí Olúwa àpáta ayérayé ìpìlẹ̀ jẹ́ ohun gbogbo tàbí èyí ológo títọ́ ẹ bá wá yí Olúwa àpáta ayérayé kí gbogbo ayé kò rí balẹ̀ fún. Oje oje si, oje ọba mi, oje oje si, oje ọba mi. Èrò táyé pa yàtọ̀ sí tirẹ̀, ọ̀rọ̀ mi ò já sásán. Ìgbà táyé ló tán bàbá ló kù ìyanu ló bá yọ. Oje oje si. Oje ọba ni, oje oje si, oje ọba ni. Èrò táyé pa yàtọ̀ sí tirẹ̀, ọ̀rọ̀ mi ò já sásán. Ìgbà táyé ló tán bàbá ló kù ìyanu ló bá yọ. Gbẹ́kẹ̀ lÓlúwa o, òun ló lè ṣe ọba òdodo. Gbẹ́kẹ̀ lÓlúwa o, òun ló lè ṣe ọba òdodo. Báyé bá kọ̀ ọ́ òun kì í kọ́ ni má gbẹ́kẹ̀lé ènìyàn ìgbà tó rò jẹ́ lọ́mọ ènìyàn ń kọ́ ni. Yes, hallelujah, hallelujah, hallelujah. Everyone aside there tonight, wherever you're watching me from tonight, yeah, it's just a night to be remembered, a night that can never be forgotten. This is a night that I will continue to remember. This month, the month of February 2020, 2025 is a month to continue to remember and remember and remember. Why? Because something happened. Something happened. It doesn't just happen suddenly, but something suddenly, I can say, something suddenly just happened. And when it happened, it is happened. We can do nothing. What can we do? We cannot do nada. Yorùbá kan sọ pé Olúwa ló ń fúnni, Olúwa ló ń gbà. Àǹtólúwa bá gbà kò sẹ́ni tó lè gbà padà lọ́wọ́ Olúwa. Tolúwa bá dẹ̀ fúnni kò sẹ́ni tó lè gbà padà lọ́wọ́ Olúwa. Nítorí pé Olúwa ló ń fúnni, Olúwa ló ń gbà. Tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. So ó ti ṣẹlẹ̀ nísìnyí. And nothing we can do. We can change it. If we can change it, why not? We will change it. But because we cannot change it, we can't change it. That's the reason why we can't change it. Tonight, I remain yours, as I usually said, Brother Lajire on this program. Lajire on True Celestian. And tonight, we come on a different form. Because, something happened and there's nothing we can do to change it. So wherever you're watching me from tonight, I said, Eku Ibamidaro enemy.
ẹ kú ìbámidárò ẹni mi. Àwọn nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ sí ẹ̀dá tí ẹ̀dá kò lè sọ pé mi ì fẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí ẹ̀dá tí kò sẹ́ni tó lè sọ pé ó ṣẹlẹ̀ sí mi màá tún ṣe. Kí ni nǹkan yẹn? Tó bá ti yá ó ti yá. Àwa tá gbàgbọ́ kan máa ń sọ pé ó sùn nínú Olúwa. Tó bá sùn nínú Olúwa, ìrètí wa ni pé ọjọ́ àgbéǹde wà, which is that day that me and you or those who slept in the Lord will be great and wake up with him. Tonight, once again, mo sọ pé ẹ kú ìbámidárò ara mi. Yeah. The family of Agboola, yeah, I know it's very hard for us to come up and announce that death of the legendary Remi, Ajani, Samuel, ọmọ Tommy, ọmọ Daniel Agboola, ọmọ Bowade Janet tó kú tí àrọ́gbọ́ndá. And Banji bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin. Nígbà tó bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀ kò sọ pé òun máa kọrin ni. But suddenly a bí nílùú Ìgbàjọ sí ilé agboolé Obala's compound. Ìgbàjọ is in Osun State, Nigeria. And Banji jẹ́ kan lára àwọn ọkùnrin tí ọmọ Agboola bí, tí Agboola bí. And ó tún wá jẹ́ ẹni tó kéré jù nínú àwọn ọmọ náà ní àkókò náà. Ó kàwé díẹ̀ kó tó di pé ó fi ìlú Ìgbàjọ sílẹ̀ wá sí ìlú Ìkìrun, láti Ìkìrun wá sí ìlú Ìbàdàn, láti ìlú Ìbàdàn padà lọ sí ìlú Òṣogbo, láti ìlú Òṣogbo Banji padà sí Ìbàdàn, láti Ìbàdàn ó bẹ̀rẹ̀ gbé ayé ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ ọmọkùnrin. Ó jẹ́ ọ̀rẹ́ ọ̀dọ́mọkùnrin kan ní àkókò náà tí gbogbo wa ń pè ní tí àwa tá a kéré ń gbà náà ń pè ní Iyèọlá. Iyèọlá jẹ́ àbúrò Olúwọlé. So gẹ́gẹ́ bí ọ̀dọ́ sí ara wọn, wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn, Then Iyèọlá ó ṣe bẹ́ẹ̀ súnmọ́ Banji ju Wọlé lọ. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe ọ̀rẹ́ wọn díẹ̀. Banji kàwé kékeré ju Iyèọlá lọ àti Wọlé torí Olúwọlé Adétìran àwọn tètè kúrò ń Gbàjọ. Iyèọlá tó jẹ́ àbúrò Wọlé Adétìran ó tètè kúrò nílùú Ìgbàjọ. So wọ́n múra sí ìrìn àjò wọn. Banji ó bẹ̀rẹ̀ sí ó ti ń kọrin díẹ̀díẹ̀ ní church kó tó kúrò, ṣùgbọ́n kò sọ pé iṣẹ́ orin ìlú máa ṣe. Suddenly Olúwa gbà fún gbà tó dé Ìbàdàn, ìrìn àjò ẹ̀ yàtọ̀. Ó fẹ́ kàwé sí ṣùgbọ́n kò sí agbára torí bàbá wa Agboola jẹ́ contractor, àwọn tó máa ń gba iṣẹ́ ṣe ní Agboola. Ó máa ń gbaṣẹ́ ṣe gbogbo ọ̀nà tó wá láti ìlú Òṣogbo títí dé to those who know Osun State very well, from Òṣogbo to Kwara, from Kwara to somewhere in Erinle,
all those ìlà ìrẹsì. Agboola is the contractor that make that road, you know. Then Omanshi on express, what's it called? Yeah, the main road in those days. Agboola jẹ́ contractor tó máa ń la ọ̀nà. But torí pé ó jẹ́ ní tí kò ń sábà dúró, ó dẹ̀ ní ìyàwó 4. Ìkan lára àwọn ìyàwó náà dúró, ó wá kù ìyàwó 3. Lára àwọn ìyàwó 3 tí Agboola ní àkókò náà, òun ló bí Remi, Olabanji. Àìkí wá sí ìtòsí ló jẹ́ kí Banji tó parí ilé ìwé, ó wá lọ sí ìlú Òṣogbo, láti ìlú Òṣogbo lọ sí ìlú Ìbàdàn, padà sí ìlú Òṣogbo, padà sí Ìbàdàn, kó tó di pé ó wá pàdé Ìyíọlá. Ìyíọlá díẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí rìnrìn ọkùnrin mọ́ra wọn. Wọ́n ti ń kọ́ bọ́n ṣe ń ta jìtá, bọ́n ṣe ń ṣe gbá ṣe àwo. So Banji, Ọlọ́run fún wọn ní ẹ̀bùn. Ó lè ta jìtá, ó lè fọn trumpet, ó lè fọn saxophone, ó dẹ̀ ń tẹ dùrù, ó ń play keyboard, and ó dẹ̀ good nínú drums. Is a good drummer, Banji. So ó develop gbogbo àwọn nǹkan yìí ní àkókò náà díẹ̀. Ìgbé ayé Banji ó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú nínú iṣẹ́ orin. Kó tó di pé Wọlé tó jẹ́ ẹ̀gbọ́n Ìyíọlá Adétìran, Ìyíọlá náà Adétìran. So Ìyíọlá àti Wọlé Adétìran ọmọ ìyá kan náà ni wọ́n. Ṣùgbọ́n Banji òun jẹ́ ọmọ agboolé kan náà, bí ẹ̀gbọ́n àtàbúrò, bí ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ní Banji àti Wọlé àti Ìyíọlá náà sì jẹ́. Ṣùgbọ́n kò ń ṣe ọmọ ìyá àbí ọmọ bàbá àpapọ̀ rárá. Bàbá tí wọ́n jìnnà sí bàbá tiwa, ìyá tí wọ́n jìnnà sí ìyá tiwa. Ṣùgbọ́n màmá tó bí àwọn Ìyí tó jẹ́ bọ̀dá Ìyíọlá yẹn, ó máa ń kọrin. Òun ló máa ń lead àwọn iṣẹ́ tí àwọn olóbìnrin, àwọn what's it called, the women society of community tó máa ń ṣe lákòókò náà, bí kò fẹ́ kọrin, cultural dance. Màmá àwọn Wọlé Adétìran tó jẹ́ màmá Ìyí yẹn, òun ló máa ń lead orin. So màmá, gbogbo àwọn nǹkan yẹn ti wà lára wọn. Màmá Jenny náà join wọn, wọ́n dìjọ máa ń ṣe. So gbogbo nǹkan yìí ó ti wà lára àwọn ọmọ náà láti ìbẹ̀rẹ̀, ó wà lára gbogbo wọn. So gbogbo wọn ló ń ṣe, gbogbo wọn náà mọ̀ bọ́n ṣe lè ṣe, bá ṣe lè kọrin, bá ṣe lè jó, bá ṣe lè lùlù ní àkókò náà. So títí Wọlé fi di ọmọ ìjọ Celestial. Àwọn Wọlé Baptist ní chọ́ọ̀chì ìjọ tiwọn. Ṣùgbọ́n Banji Anglican, tí ń ṣe African Church náà bí wọ́n sí. Màmá wa máa ń lọ sí CAC. So African, akọrin Africa ó dáa ní àkókò náà ju ti CAC lọ. So àwọn méjèèjì ńgbà tán ti wà ń bàdàn àti lọ sọ pé wọ́n padà, torí ńgbà tán ti rí bí ìjọ Sẹ̀lẹ́ ṣe máa ń kọrin, bí wọ́n ṣe máa ń lùlù ṣejó, ni Wọlé fi mú àbúrò ẹ̀ tó jẹ́ Ìyí àti Banji pé ẹ wá parapọ̀ pẹ̀lú mi. Wọ́n dẹ̀ ń lọ díẹ̀díẹ̀. Ńgbà tán ń lọ, tán dẹ̀ ń gbádùn ara wọn ń bẹ̀. Kò ṣeé ṣe fún Banji láti sọ pé ìjọ tó dáa tó bá èmi ṣe mọ́. Banji dúró, Wọlé ti dúró, Ìyí tó jẹ́ àbúrò Wọlé òun náà ti dúró. Wọ́n jọ dúró, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe títí Adérẹ̀mí tó ń jẹ́ Banji tó fi ṣe ìgbéyàwó.
ńgbà tó máa ṣe ìgbéyàwó tó máa pàdé obìnrin tó fẹ́ tó wù láti fẹ́ tí ìnáwó táwọn méjèèjì dìjọ sọ̀rọ̀ màá fẹ́ o màá ṣe dáadáa pẹ̀lú ẹ o ó tún wá jẹ́ ọmọ olùdarí ìṣẹ̀lẹ̀ igbákejì ìṣẹ̀lẹ̀ ní àkókò náà lápapọ̀ títí tí wọ́n dẹ̀ fi ń gbìyànjú láti jẹ́ kí àjọṣepọ̀ àwọn pẹ̀lú arábìnrin náà kó wọ̀ àjọṣepọ̀ òun pẹ̀lú arábìnrin dẹ̀ wọ̀ tí í ṣe ọmọ Alex Abiodun Bada ní àkókò náà wọ́n jẹ́ Supreme Celestial Church of Christ wọ́n dẹ̀ ṣe ìgbéyàwó wọ́n bẹ̀rẹ̀ sí gbé papọ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Banji wa ó ti kọ́kọ́ release àwo orin kan tí àwo orin náà táìtù ẹ̀ jẹ́ Má fẹ̀sọ̀ jayé Má fẹ̀sọ̀ jayé Má fẹ̀sọ̀ jayé yẹn ó jẹ́ orin tí that record ó jẹ́ orin tó mi ìlú lákòókò tó jáde because àkókò náà àwọn bàbá bíi Ike Dairo Orlando Owo Ebenezer Obey King Sunny Ade ní 1976 78 ngbàtí 1976 Má fẹ̀sọ̀ jayé yẹn jáde ngbà tó jáde kò tí máa ta ìbùkún orísun ìyè ló gbé jáde so inú Banji ara Banji ti bẹ̀rẹ̀ sí wálé nsìn ó ti bẹ̀rẹ̀ sí ṣe ó ti mú iṣẹ́ orin gẹ́gẹ́ bí iṣẹ́ ẹ má gbàgbé pé gbogbo àkókò yìí náà ó yìn lọ sí ilé ìjọsìn Army Barrack láti máa jọ́sìn bẹ̀ láti jẹ́ kan lára àwọn láti jẹ́ kan lára àwọn akọrin níbẹ̀ òun kọ́ lọ ọ̀gá akọrin bíi vocalist and ní àkókò náà wọ́n dẹ̀ ní oríṣiríṣi àwọn tó ń kọrin níbẹ̀ tó jẹ́ bíi vocalist ṣùgbọ́n òun ní ọ̀yàn láàyò torí ẹ̀bùn tọ́lọ́run fún tó jẹ́ ní tó lè kọrin tó ń ta jìtá ó dẹ̀ ń fọn fèrè ní àkókò náà so bọ̀dá Wọlé tó jẹ́ Wọlé Adétìrán ó lè tẹ dùrù ó dẹ̀ lè ta jìtá ni. ìrìn àjò wọn dẹ̀ bẹ̀rẹ̀ Má fẹ̀sọ̀ jayé yìí rẹ́kọ̀dù náà ta dáadáa rẹ́kọ̀dù náà ta ó dẹ̀ dùn inú ẹ̀ ní tabarẹ́ni tó ti gbọ́ dáadáa Má fẹ̀sọ̀ jayé ayé lé o Má fẹ̀sọ̀ jayé ayé lé o and so forth so Banji ó gbìyànjú lórí iṣẹ́ náà ó dẹ̀ ṣe dáadáa lẹ́yìn ẹ̀ ló wá gbé iṣẹ́ mi jáde tó jẹ́ Olélé nígbà tí èèyàn bá gbé ìyàwó tó dára ìyàwó ẹ̀ tó fáìn tó dẹ̀ níwà ìyàwó ẹ̀ tí ó tún wá jẹ́ ọmọ èèyàn mímọ́ ní àkókò náà so Banji lákòókò náà ó jẹ́ devoted husband a devoted musician because he is now playing professionally ẹ má gbàgbé pé at that time 1976 ó ti ń lọ gba àwọn big concert ó ti ń lọ sí kò ń ṣe pàtí ìyá Síkírà ló ń jó no wọ́n fẹ́ sòkú no àwọn iṣẹ́ eré gidi táwọn èèyàn á pè tá a fi owó wọlé concert tó máa fowó wọlé ní Banji ń ṣe ní gbogbo àkókò náà but suddenly ọ̀rọ̀ ti church ti wá ń wọ̀ ó ti ń wọ̀ ní 1976 lẹ́yìn tí Má fẹ̀sọ̀ jayé yẹn jáde ńgbà tí Olélé tẹ̀lé Olélé ò tí ì jáde tí King Sunny Adé wọ́n wà láyé lẹ́ni ní tiwọn Banji ti di
ó ti di ẹni tó sùn pẹ̀lú àwọn ancestors ẹ̀. Máfẹsọ̀jáyé yìí làwọn King Sunny Adé gbọ́ tó fi ní pé Banji yìí ó máa bá wa dé òkè òkun. Wọ́n dẹ̀ wá ní àkókò tán wá Mọ́kọ́lá náà níbi tán fẹ́ lọ. Banji fi ti Mọ́kọ́lá, ó fi ti ibi tó fẹ́ lọ lẹ̀, ó wá tẹ̀lé ti Mọ́kọ́lá lọ síbi tán fẹ́ lọ. Láti bẹ̀ ìrìn àjò bẹ̀rẹ̀, ìrìn àjò pé dandandandan ṣẹlẹ̀ yìí náà ni o, dandandandan ṣẹlẹ̀ yìí náà ni o. Ìrìn àjò yẹn bẹ̀rẹ̀, ó dẹ̀ ó mú Banji, ó mú lákọjú iṣẹ́ tiẹ̀ gangan lọ. And ẹni tó bá mọ Remi Olabanji ní àkókò tí mò ń sọ yìí, ẹ rí i pé mode of dressing ẹ̀ ó yàtọ̀ gidi gan. Mo dẹ̀ lè sọ iye àwọn artist tó jẹ́ pé wọ́n copy Banji ni ní Nàìjíríà lákòókò náà. Ifun ẹ̀gbọ́n tí gbogbo wa mọ̀, bọ̀dá Akib Karib, àwọn gan gbà nítorí àwọn náà tún ní gan lásán gan packaging ni ó jẹ àwọn èèyàn gidi gan. Torí tí Banji bá dé ibì kan àwọn èèyàn máa ń fẹ́ wá wò ó ni, àwọn èèyàn fẹ́ rí Banji, la fẹ́ rí bó ṣe kọ́kọ́ máa wọ stage, bó ṣe you know the kind of aṣọ tó máa ń wọ̀, attire, every other thing, àti bàtà àti gbogbo ẹ̀ wọ́n dẹ̀ wá fún láti abroad ni. Kò ń ṣe made in Nigeria then, kò ń ṣe made in Africa aṣọ bàtà tó máa ń wọ̀. So ìyẹn nìkan, ńgbà tí ó wá ṣe olélé yẹn, òkìkí ẹ̀ wá kàn, òkìkí ẹ̀ kàn. Concert tó ti máa ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wá di pé kí ọba Síjú Adé, which is ọba Ọọ̀ni of Ifẹ̀, kó pè é pé Banji òun ló gbọ́dọ̀ wá play. Banji went to go and play there. He played there. Ngbà tó ń play, ngbà tó kọrin bẹ́ẹ̀ ní àkókò náà, ìlú mì tìtìtì, ìlú mì gidigidi, torí pé àwọn èèyàn gbádùn ẹ̀. Ọ̀hún ríro ẹni tó ń kọrin bíi tiẹ̀ rí. A ti gbọ́ àwọn èèyàn tó ń copy Sunny Adé wà, don't forget, ní gbogbo àkókò náà a ní Apollo King. Àwọn ọ̀nkú kan máa ń wá sọ́dọ̀ wa dáadáa báyìí torí Banji, tó máa ń wá Banji wálé. Jídé Òjó, Emperor, bẹ́ẹ̀ àwọn tó jẹ́ pé torí bí Banji ṣe ń package, ẹ ti fẹ́ rí sí ní àkókò náà. So nígbà tó di tí olélé yẹn jáde, ìyẹn tó sọ pé bóyá ẹnìkan tiẹ̀ wà láyé tí ń lé ipa rere sí ni, irọ́ ńlá pátá, ọ̀kan nínú 10. Ọmọ ayé lálẹ́ kù sí, wọn lè jò sí ni, àfẹ́kájẹ má ṣe fẹ́ káyó, ọmọ aráyé lè, right? That is inú olélé nìyẹn. Ọlọ́run jẹ̀dá lọ inú ẹ̀. So that record now boost Banji again. Ìyẹn ló fa ayé yìí máa dára púpọ̀. So olélé yẹn on record ẹ̀ ní Aphrodisia, but this was beautiful. Ó wá ná everything because orin náà ó wà classic, ó dẹ̀ tún mú tiwantiwa. So ngbà bọ́n ṣe ń wò bọ́n ṣe ń gbọ́ lákòókò náà, gbogbo iléeṣẹ́ rédíò, gbogbo iléeṣẹ́ tẹlifíṣàn àkókò náà, gbogbo ọ̀nà fẹ́ fi ṣe interlude ní orí program wọn. And níbi tó dẹ̀ ṣe dé later in the 80s ní Alhaji Barrister wá lo part of the songs, right, láti ṣe ó kọ orin kan. And ibi tí Barrister ti bẹ̀rẹ̀ sí pé Banji ní captain nìyẹn. So Alhaji Barrister Ayinde bẹ̀rẹ̀ sí pé Banji ní captain ló máa ń pè Banji captain. He has never called Remi Olabanji ní Banjiri or Remi, no, captain ló máa ń pè bàbá. So ngbà tí This Was Beautiful yẹn tó wá jáde, ó jẹ́ kí popularity yẹn kó expand.
àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbọ́ inú wọn dùn gidigidi right nígbà tí ó di 1980 right another album jáde nígbà tí album yẹn jáde ọ̀hún fẹ́ kó tà bàbá wa dúró di 81 ó ní gbàdúrà fún mi Jésù ọba mi mọ́ that music kò ń ṣe àlùjọ wọ́n play in a classic ó mọ̀ pé most of music tí bàbá máa ń play tí Banji máa ń play right ó máa ń wà jásì so kò ń play music anyhow and if you listen to his music his olden days music ẹ máa rí i pé ó wà àánú ẹ̀ gidi gan so that music ó wá jẹ́ kí Sunny Okosun when Sunny Okosun comes to the studio táwọn àánú studio tó ń ṣiṣẹ́ yẹn lọ Sunny Okosun said Banji tó bá lè fóun ní orin yìí kó ń lọ tún ṣe it was so popular listening to that gbàdúrà fún mi nìkan when you listen to that song on it the original gbàdúrà fún mi not the one that they don't thank on the church and sing you know on to ṣe then don't forget then Banji ó match church àti iṣẹ́ ìpapọ̀ ni o now ibi tí n fẹ́ kí everybody kẹ́kọ̀ọ́ let's go there now. Let's enjoy some Banji's music before I come back here. Jésù nìkan lọ̀rẹ́ òdodo tí mo mọ̀ o, òun nìkan ní kìtàn ní jẹ́. Ẹni gbẹ́kẹ̀lé bàbá kò ní jogún òfo, òun nìkan ní kìtàn ní jẹ́ ó jàre. Let's go. Jésù nìkan lọ̀rẹ́ òdodo tí mo mọ̀ o, òun nìkan ní kìtàn ní jẹ́. Ẹni gbẹ́kẹ̀lé bàbá kò ní jogún òfo, òun nìkan ní kìtàn ní jẹ́. Now listen, this is ibi tí ẹ̀tàn ti wọnú ayé Banji lélẹ́yìn sìn. Don't forget that he's a devoted Christian and he was born as a devoted Christian into a Christianity family. Right? And he grew up that way. And when you see Banji is not kind of person that do this. He's very straightforward person. Now, ó ti mú church mọ́ band tó ti great. The band that people have been interstate in Nigeria until he hasn't come outside the country to perform or to perform at a concert or as an artist outside the country. No, he hasn't. But within Nigeria, either west, east, or north Nigeria, Banji is there. So someone like that, he hasn't got time. Don't forget, he is not the choir master of the church. He's just a vocalist. And he's just a choir member. But because of that talent in him, everyone wants him. Even the founders of Celestial Church Celestial Church of Christ, Papa SBJ Osova, he wants him. And a lot of the Agbagba want him. So what they don't want is, they don't want him to be, don't forget the way Banji dressed. When you see, I'm going to show us one of his attire, the way he dressed. One of his dress, the way he dressed then. So they don't really want someone like him that they believe is a real Celestian, right? To be dressing or to be going out to go and sing the way. Because if Banji go here, the kind of music that Banji will play in the church will different from the one that we play
when he got to his own personal band. And that is the reason why it's hard for Banji. But before you see Banji sing someone else's songs, it's hard. You won't. He doesn't even know how to sing it. Because they rehearse 24/7. In that studio, before he moved to where people know, which is the Romo House of Sand, opposite Polytechnic. That is where everyone knows. But before he moved there, that's a place around that area that he lives before. That hand, he got his studio. The instrument, don't forget, I usually say this to people. The first artist in Nigeria, right? Let me say first. Let me say one of the artists in Nigeria that got the violin instrument order from abroad, from England to Nigeria, and then was Remi Olabanji. There are 4 musicians that got that. We got Remi Olabanji. We got Oliver Dikoye. We got Ebenezer Obey. I'm not that sure if King Sunny Ade have got the violin there, but those 3 people, I knew they got it. Then Remi Olabanji. Then after, that was when they sent someone from, because Ikeja too, they were big. That's why they look for someone to go and get such powerful instrument. So in Banji's house, then we got that equipment scored there. That's what he has got there. So to rehearse to everything, the drums, this what's it called, the sitanza, everything they having is the violin. And the violin is the best musical instrument of those time, right? And that's what we're doing. That's what he has got. Then, so when things like that keep happening, we don't see anything. We don't see it. Even Banji doesn't see that vision. That if I continue with the church, that band will start again. If I continue with the church choir, don't say with the church, with the church choir, I'm not that sure. Maybe, but I don't think they pay him then, because he has never collect or going for money in the church. No. He doesn't collect, he doesn't get paid. That's what I mean then. So he's doing it for, someone, he got passion for the church music. Forget about having passion for the music its own. No, for the church, especially for Celestial Church of Christ, he already carries it in it, even more than Wale then. Because I could remember that it was the one that always said, what's it called? If But Wale doesn't want to go to, they used to do their choir practice in the night. If he doesn't want to go, you have to force Wale to go. So now at their age, they are not young then. They're old enough to. They're not young. You understand? They're not young then, and at that age, even we that we were young then, we look at them like, this Baba, this one, you only time get this, because they will come. What's it called? There's one Steve. We come. Steve is a saxophonist for Army Barak. What's it called? Baba, okay, which is the choir master. He will come. Wale will come. About 6 of them to come and meet Banji at home, so that they will. Sometimes they even walk. Right. So that heart that Banji has got for the church, it cannot be shared then. So he has already been attached. OT Celestial choir ti di egun ẹ̀. So ó fi gbogbo àwọn nǹkan yẹn sílẹ̀ lákòókò náà. Kò mọ̀ pé iná tó ń jó lórí igi tó bá jábọ́ sí abẹ́ ẹ̀ á jó igi á dẹ̀ jó ewé ẹ̀ o. Kò mọ̀ lákòókò náà.
Banji gbìyànjú nǹkan tó lè ṣe ṣùgbọ́n ó dé stage kan iwájú ò ṣe lọ ẹ̀yìn ò dé sí padà sí. Let's enjoy his music a little bit. ẹni gbẹ́kẹ̀lé bàbá kò ní jogún òfò òun nìkan ní kìtàn ní jẹ́ òjàre. Jésù nìkan lọ̀rẹ́ òdodo tí mo mọ̀ o òun nìkan ní kìtàn ní jẹ́ ẹni gbẹ́kẹ̀lé bàbá kò ní jogún òfò òun nìkan ní kìtàn ní jẹ́ òjàre. Wọ́n máa kéde ọ̀rọ̀ Jésù lọ òun nìkan lọ̀rẹ́ òdodo tó ṣe bínú tán o tó ṣe fọkàn tán o ọ̀rẹ́ gidi. Wọ́n máa wí wọ́n máa sọ fáráyé o wọ́n máa ké káàkiri ayé gbogbo. Jésù nìkan lọ̀rẹ́ òdodo. Jésù nìkan lọ̀rẹ́ òdodo tí mo mọ̀ ó nìkan ni kò kí ń tán ní jẹ. Right, and his journey continue. Ìgbé ìrìn àjò ẹ̀ ó dẹ̀ tẹ̀síwájú nígbà tó di 1980 tó ṣe rẹ́kọ̀dù kásẹ̀ ńlẹ̀. Inú kásẹ̀ ńlẹ̀ yẹn ni gbàdúrà fún mi wà. Right, wàhálà ti bẹ̀rẹ̀ sí dé because ó ti di ẹni tí àwọn èèyàn ń pè from abroad ipe kó wá play fún wa, a fẹ́ kó wá sí America, a fẹ́ kó wá sí Germany, a fẹ́ kó wá sí London. Ní gbogbo àkókò yìí ẹgbẹ́ kan wà tó wà ní England ní àkókò náà. Ẹgbẹ́ yẹn òun wà bí Banji wà bí ipò karùn-ún sí ẹgbẹ́ yẹn náà, ipò karùn-ún sí ẹgbẹ́ yẹn tó wà labroad ni. So gbogbo àwọn ìwé míì wà tó jẹ́ pé ìgbà tí Banji ò ṣe tí ó yìn ṣe school of music o bọ̀gbà tí ò dídì tí wọlé ti di lecturer. Right, most of àwọn ìwé yẹn tí ẹgbẹ́ ẹ̀ tó wà labroad tó máa ń gbé tó máa ń send sí òun ló ń gbé fún ẹgbẹ́ ẹ̀ Wọlé Adétìràn láti máa fi ṣe. So ní àkókò náà ó ti wá di pé iṣẹ́ yẹn ti wọ̀ ṣùgbọ́n ti chọ́ọ̀chì ó wọ̀ lára ju iṣẹ́ orin tiẹ̀ gangan lọ. Ó ti ní àkókò náà ló ń jẹ́ Remi Olabanji and his World Crusaders. Right, World Crusaders. So gbogbo àkókò tó ń jẹ́ World Crusaders yìí àwọn èèyàn ò tètè mọ̀ pé iṣẹ́ tí Banji ń ṣe tó wà nù ẹ̀jẹ̀ àti omi ara ẹ̀ kò fẹ́ jẹ́ kó súnmọ́ church mọ́ dáadáa. Ṣùgbọ́n àwọn tó ń fi ẹ̀mí bá Banji rìn wọ́n ti mọ̀ yìí pé Banji fẹ́ máa fà sẹ́yìn, àwọn ò dẹ̀ fẹ́ kó fà sẹ́yìn. Ibi tí ìṣòro díẹ̀díẹ̀ ti bẹ̀rẹ̀ sí dé nìyẹn. Ẹ má gbàgbé o pé ó fẹ́ ìyàwó tó ní ògo, òun fúnra ẹ̀ tó wá ní ògo. Àwọn kan ní pé bóyá kò gbàdúrà dáadáa. Banji ń gbàdúrà, kò kàn ń pariwo gbàdúrà ni, ó máa gbàdúrà, kò dẹ̀ ń pẹ́ lórí àdúrà, a sọ̀rọ̀ sẹ́dẹ̀ ni. Ńgbà tí wàhálà náà dé ó sọ pé kí lòun lè ṣe. Ní àkókò yìí nǹkan mẹ́ta ló ń face ní 1980, 82, 83. Ó ń face nǹkan mẹ́ta. Nǹkan àkọ́kọ́ church tó ń lọ tó fẹ́ máa fà sẹ́yìn tó ń dẹ̀ fẹ́ kó fà sẹ́yìn. Nǹkan ìkejì àwọn tó súnmọ́ tó jẹ́ pé ó ń fún ní idea tó bá ṣe báyìí wà lówó, tó bá ṣe báyìí iṣẹ́ tó ń ṣe yẹn á tún gbèrú. Àwọn yẹn ń fún ní wàhálà lọ́n ti wọn. So EMI nìkan ni ó ní kíní ẹ̀ lọ́wọ́ tó ń fẹ́ kí Banji sì kó máa dàtà fún alára ẹ̀ lọ. Ọ̀dẹ̀ ń dàtà
gbogbo àwọn ilé rẹ́kọ̀d tí ó ní tán wọ́n jẹ́ alágbàtà wọ́n ṣe dáadáa torí ọjà náà ń tà ọjà kásẹ̀ ńlẹ̀ tó jẹ́ àwo orin tí Banji ṣe gbẹ̀yìn tó lè sọ pé nínú ìdẹ̀ra nínú ògo ni mo ti ṣe òní kásẹ̀ ńlẹ̀ ló ti kọ gbàdúrà fún mi mo sọ fún wa lẹ́ẹ̀kan gbàdúrà fún mi inú ẹ̀ ní gbàdúrà fún mi o right so ńgbà tí ìrìn àjò náà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tó di 1986 ẹ má gbàgbé pé àwọn wàhálà ti ń dé nsìn o 1986 86 86 87 ìṣòro yẹn ti wá kọjá ìṣòro tó dẹ̀ ga jù nínú ẹ̀ ní ìṣòro church torí nísìnyìí ó ti wá ń lọ church dáadáa kò dúró so wọ́n ti fi àwọn nǹkan kọ̀ọ̀kan tọ́ wọn lẹ́nu gbogbo ìrìn àjò yìí kò tí ì mọ àwọn rẹ́kọ̀d tó ń ṣe fún church o ìrìn àjò tiẹ̀ nìkan àdáṣe ayé ara ẹ̀ nìkan so lẹ́yìn ìgbà tí Papa Osofa tán ti gbéṣẹ̀ right tí àwo orin tó ń ṣe ní 1985 náà jáde because àwo orin náà àsáré ṣe ni smoky ó dẹ̀ jẹ́ LP tó máa ń ṣe láyé ìgbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí kó ká ó dẹ̀ tà dáadáa ó tà lọ sí Kaduna lọ sí East lọ sí West everywhere in Nigeria both abroad ló ti tà wọ́n ti ròyìn pé Banji dá àyà dé àwọn nǹkan yẹn àbí òun ló ń pa owó ẹ̀ no irọ́ ni àmọ́ mọ̀ pé ìgbìmọ̀ àkókò náà mọ̀ pé kò ń ṣe Banji ló ń pa owó ẹ̀ ṣùgbọ́n ọ̀pọ̀lọ́ ní tábà débi hùn káfó àwọn kan láàrin wọn ọ̀hún sí láyé mọ́ ń sìn àwọn tó ń làkàmì là láàrin wọn ọ̀hún sí láyé mọ́ nísìn àwọn tó dẹ̀ wà láyé táwọn náà nímọ̀ díẹ̀díẹ̀ ń pa ẹ̀ á gbọ́ á dẹ̀ mọ̀. bí pépà ṣe gbé nìyẹn pé lẹ́yìn ìgbà tí nǹkan ti ẹ mọ̀ pé ó ti gẹrun sìn wọ́n ti fa orí wọn kó dóró kò sí irun kankan ń bẹ̀ mọ́ kò sí dáadáa kò sẹ́ni tí ń bẹ̀ mọ́ ń sìn àwọn èèyàn wá sọ pé Banji ya wèrè Banji ò ya wèrè the problem that he was facing then only so gbogbo àwọn nǹkan tó máa ń rí ọ̀hún rí mọ́ gbogbo bó ṣe máa ń yọjú on the later wọ́n tún parí issue náà ó máa wà òkè kò ní wà òkè ilé fọ́nká ńgbà tí ilé fọ́nká ìrìn àjò tó ní agbára gidi gan ẹni tó bá rí i pé Remi Olabanji kò ń ṣe ordinary person àkàndá ẹ̀dá ni kò ń ṣe ẹni tí èèyàn máa wò tó máa sọ pé báwo lè léèsì jẹ ẹni tí èèyàn máa rí tí èèyàn tẹ́rù máa bàyàn ni torí àwọn màláíkà tó ń bá rìn àwọn agbára tó wà lára tiẹ̀ nìkan gan ó tó ṣùgbọ́n àwọn àgbà sọ pé alágẹmọ tó ń ṣe gẹ́gẹ́ ikú pa látó ń bọ̀ sí ọ̀pọ̀lọ́ tó ń jan rẹ̀ mọ́lẹ̀ he tried to be okay ní gbogbo àkókò yìí náà bó sì jẹ́ pé wọ́n ń pariwo pé Banji ya wèrè mo fọ́ sọ̀yà yìí pé ní àkókò náà ó yìn ṣe àwọn ìwé tó yìn ṣe jáde tó jẹ́ pé nínú ẹ̀ ẹni tó jẹ́ ìbútalè tó jẹ́ ẹ̀gbọ́n nígbà yẹn tó jẹ́ ìbọ̀dáwọlé nígbà yẹn òun gan á tún kó lára àwọn ìwé á tún lọ tà fún Banji ò kàwé lọ títí tó tẹ́lẹ̀ ńgbà tán kọ́ bẹ̀rẹ̀ Banji kàwé jù wọlé lọ bọ̀ ńgbà tí Banji ti mú iṣẹ́ orin òun kò kàwé mọ́ wọlé ló wá kàwé jù lọ so wọlé became the lecturer in Polytechnic Ìbàdàn so gbogbo most of
ìwé rudiment of music all those nǹkan tó wúlò nù department wọn. Banji we print it, we draft it, we draw everything, pom, send it to his brother. Not because of the money, not because of, but just to make him know that he's doing well, to see him doing well in that school. Because even títí di ìgbà tí bọ̀dá Wọlé gan sì ní issue pẹ̀lú ńgbà tó ní rector kan, ìyẹn náà àgbàlagbà Yorùbá ni, Mr. Agbo, àwọn tó bá jẹ́ ọmọ Ìbàdàn poli ńgbà yẹn àmọ́, right, kó tó di pé bọ̀dá Wọlé di HOD, ẹni HOD wọn ní Ìbàdàn poli. So ìyẹn náà máa ń wá, and there's another lecturer tó jẹ́ pé òun pẹ̀lú bọ̀dá Wọlé jọ fẹ́ wà ní category kan kó tó di pé bọ̀dá Wọlé di HOD ńgbà yẹn, òní ìyẹn náà ń ṣe music. So gbogbo wọn ọ ní ìwé tó máa ń gbà lọ́dọ̀ bàbá ń bọ̀ ló ti ń rí. Ẹ bá gbàgbé mo sọ pé ẹ̀gbọ́n Banji kan wà ní abroad, so gbogbo àwọn file jazz nǹkan àwọn sight reading gbogbo àwọn ìwé what's it called music traces gbogbo ẹ̀ pátá ló wà lọ́wọ́ ẹ̀ tó máa send ẹ̀ sí wọn. So wọ́n gbà ìgbà yẹn sìn yìí nǹkan ti ń balance díẹ̀ bọ̀ 87 80 ní sìn yìí 88 boom nǹkan fọ́nká 88 87 nǹkan fọ́nká kò tún sí nǹkan dáadáa mọ́, right. Ó wá di pé Banji ń kọrin ṣùgbọ́n òkìkí ti ń kàn gbà yẹn pé Remi Olabanji ti ṣe gbá o, Remi Olabanji ṣe ìkòkò bàbá sásùn o, Remi Olabanji ṣe báyìí nígbà yẹn, and títí Olúwa ń gba gbogbo. Ó wá dá iléeṣẹ́ Kane Furniture sílẹ̀, ibi tí wọ́n ti ń ṣe àga ìjókòó tó jẹ́ Kane tán fi ń ṣe ayé ìgbà yẹn, bóyá pankẹ́rẹ́ là ń pè náà fi ń ṣe ní àkókò náà. Ó wá dá iléeṣẹ́ náà lẹ̀, so à ń ṣe Kane Furniture. Ó gba àwọn ọmọ Ghana síbẹ̀, ó gba àwọn ọmọ Ivory Coast síbẹ̀ tó ń bá a ṣe. Wọ́n máa ṣe different company ló ń wá tó wá order Kane Furniture. A ṣe pushing chair, ó máa jẹ́ pushing one, but Kane Furniture náà ni ó máa ṣe table, ó máa ṣe bench, ó máa ṣe what's it called desk tó jẹ́ Kane Furniture, different design tó ń ṣe ń tàn sí. Banji has been done it in those days. Then ó tún wá ní ibì kan tó ń ṣe bread yẹn kò ń ṣe ohun gangan ló jẹ́ bakery, ó jẹ́ sole distributor ní àkókò náà. So gbogbo àwọn nǹkan yẹn Banji bẹ̀rẹ̀ sí ṣe kó má bàa ṣe kí ni, kó má jẹ́ pé iṣẹ́ chọ́ọ̀chì ó gbà lọ́kàn jù. Don't forget o, wọ́n ti ń fa ìdí iṣẹ́ orin yẹn ń sìn yìí, báǹdì ẹ̀ kò dúró bíi ti tẹ́lẹ̀ mọ́. Nínú àwọn báǹdì tó ní gbà yẹn, òyìnbó wà ń bẹ̀ tó jẹ́ Nàìjíríà no, ọmọ Ivory Coast wà ń bẹ̀, wọ́n sí Ivory Coast no, what's it called Cameroon náà wà ń bẹ̀, ọmọ Ghana wà ń bẹ̀, Haúsá méjì wà ń bẹ̀, then àwọn Yorùbá oníjìtá kan tó jẹ́ tó náà jọmọ Igbo, so Haúsá wà ń bẹ̀, Igbo wà ń bẹ̀, ọmọ Cameroon wà ń bẹ̀, Ghanaian wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀. Àwọn choruses, the backup singers, they are all Yorubas, right, in those days. So imagine that band, a big band like that, a well-known band, suddenly things do, and his journey then was like the way band of Fela Anikulapo Kuti went down. That was why it went. So when Banji doesn't have things to do outside there again, those people, they got nowhere to go. Don't forget, most of them live with Banji, right? So back to 1984. Back to 1984. Things fall apart. Nǹkan kan bẹ̀rẹ̀ sí rí bákan fún Banji. So olórin kan wà, not Jídé Òjó, Délé Òjó. That's Jídé Òjó, that's Délé Òjó. Wọ́n wá ní pé ọkọ̀ instrument, on instrument bàbá, on instrument Banji, ó ní instrument, ọkọ̀ wọn lọ́kọ̀tà.
wọ́n lọ kòtò òru gan lọ́kọ̀ ẹ má gbàgbé pé at that time most of them kò síbi tán fẹ́ lọ mọ́ because after cancer ńlẹ̀ band yẹn ti bẹ̀rẹ̀ sí fọ́ kò ń ṣe pé ó ń fọ́ báyẹn but Banji ó ti mú ọ̀rọ̀ church dání nsìn Jerusalem so now band tó tóbi báyẹn tó ní àwọn what's it called band boys tó jẹ́ pé professional ni gbogbo wọn pátá that's what they do kò dédé wá fọ́ bẹ́ẹ̀ so most of them those who came from Cameroon kò sí nǹkan tó fẹ́ ṣe they can't go back to Cameroon so they join us they join Banji láti máa ṣe kí wọ́n ti ń pè yẹn cane furniture so most of them handy job they can do it ìyẹn tí o lè ṣe ó jalè tó lọ kó instrument bàbá ta instrument Banji ta right but anyway then when police got them they bring them back most of the instrument on ta wọn kan fún Délé Abíọ́dún I can remember Délé Òjó so nígbà yẹn àwọn nǹkan yẹn ó jẹ́ kí Banji kó wá bẹ̀rẹ̀ sí kí wàhálà yẹn kó pọ̀ sí jù right ti church wà ń bẹ̀ o kò dẹ̀ fẹ́ padà láti jẹ́ kí kò fẹ́ sọ pé kò ṣe church kò dẹ̀ fẹ́ sọ pé ó máa ṣe ńgbà tán ti gbé pé ó ya wèrè but láti má jẹ́ pé káwọn yẹn lè mọ̀ pé kò ya wèrè àwọn sẹ́tàn ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí kó síta on play BCOS NTA what's it called most of I forgot this what's it called the radio station ní time yẹn so wọ́n bẹ̀rẹ̀ sí play orin Banji wọ́n play ẹ̀ dáadáa so inú tiẹ̀ náà bẹ̀rẹ̀ sí dùn pé ó ti ń come back but suddenly at that time ìyàwó ti lọ issue ti ṣẹlẹ̀ so Banji is now on his own now right so they now said ó ní láti máa kọrin church lọ na ibi tí ó ti stop nìyẹn tán ti ṣe orin kan fún Mọ́kọ́lá again within that 1988 and 1987 and 1988 kẹsẹ̀tì yẹn wọ́n rìkọ́dù ẹ̀ lọ́dọ̀ Steve máa nǹkan àtọ́ ń pè ní Steve nígbà tí wọ́n rìkọ́dù ẹ̀ tán ọ̀dọ̀ Banji ló wá ń ṣe printing ẹ̀ ló ń ṣe duplicating kẹsẹ̀tì yẹn lóru mọ́jú títí láti jẹ́ nǹkan because ẹ má gbàgbé ẹni tó ti ní orúkọ ẹni táwọn èèyàn ti mọ̀ dáadáa ẹni tí àwọn èèyàn ti ń gbọ́ dáadáa suddenly tí nǹkan kan dédé rí báyẹn fún so kò ṣeé ṣe mọ́ láti yà kúrò Banji dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ti chọ́ọ̀chì tó jẹ́ issue wọ́n ti ń sọ pé kò fẹ́ Banji ò ṣe ṣẹlẹ̀ mọ́ even paper gan gbé I could remember newspaper ní time yẹn ìwé ìròyìn gbé pé Banji ò ṣe ṣẹlẹ̀ mọ́ ó dẹ̀ yín ṣe ṣẹlẹ̀ bọ̀ torí àwọn èèyàn ò mọ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò náà ó dẹ̀ dúró so ọ̀gbẹ́ni kan alàgbà kan wà kò ń ṣe alàgbà when I say alàgbà don't mean like an evangelist no he's a Celestial Church member but he's an engineer ló wá ní hello Banji tó o máa lọ sí studio iye tó bá ní kìràkìtà àwọn tó ń dúró tó kù lẹ́yìn Banji ń gbà yẹn wọn làwọn àwọn tó jẹ́ bíi manager ẹ̀ ó sì dúró yọ̀ ń pè ẹni bọ̀dọ̀ lọ́yọ̀ọ́ ẹnìkan ti ṣaláìsí lára àwọn tó dúró ìyẹn ni Fẹ́mi Ọdẹ́ṣọlá ìyẹn dúró ẹnìkan tí ìbá tún kù onílù Sàrùmí ó náà dúró faraṣe gidi gan then ẹnìkan tóun ti wá bẹ̀rẹ̀ sí kọ́ jìtá tó dẹ̀ ń kọrin Banji ó ti gbìyànjú gan tóun náà ti wá bẹ̀rẹ̀ sí kọrin ó dẹ̀ ń kọ́ jìtá níbẹ̀ àwọn tó ti lọ mi sọ̀rọ̀ àwọn tó lọ bí àwọn ìwọ ló dé nǹkan mi sọ̀rọ̀ wọn àwọn tó dúró lẹ́yìn tí ìṣubú Banji yẹn ṣẹlẹ̀ ni mò ń sọ yìí wọ́n dúró tó bá jẹ́ni tí èèyàn rán dọ̀rọ̀dọ̀ ní dúró wọ́n dúró tì
so suddenly ngbà tó máa dúró wọ́n wá change báǹdì orúkọ báǹdì yẹn sí Music Apostle. Remi Olabanji and Music Apostle, and that was 1988, 87, 88. Bọ́n ṣe gbìyànjú kàn ṣe iṣẹ́ Ose o Jésù nìyẹn. So ńgbà tí Ose o Jésù yẹn jáde, Ọlọ́run ṣe breakthrough ńlá fún Banji. Ó bẹ̀rẹ̀ sí gba so bọ̀ tí èèyàn bá kẹsẹ̀ kan sí orí ilẹ̀ tí ìkejì sì wà nù odò kó múra kó yọ ìyẹn tó wà nù ilẹ̀ kó tó wà nù odò kó tó sọ pé òun ti gòkè odò káfárá tó já o tó ṣe ṣẹlẹ̀ gan-an nìyẹn. Now iṣẹ́ tó ń ṣe ó dùn, àwọn marketers fẹ́ gbà á, ìyẹn Ose o Jésù yẹn àwọn marketers fẹ́ gbà á, ṣùgbọ́n torí ipe orin yẹn ti base lórí Banji nìkan nínú ìjọ yẹn láti ọdún gbọgbọrọ sẹ́yìn, kó dédé wá sọ pé òun ò ṣe nǹkan yẹn mọ́, kò ṣeé ṣe ó máa ṣe náà ni. Banji dẹ̀ bẹ̀rẹ̀ láti máa ṣe chọ́ọ̀chì àti ilé àti chọ́ọ̀chì àti ilé àti chọ́ọ̀chì àti ilé. Tó bá sùn tí kò bá sùn ibi tó bá sùn sí ni o. A dẹ̀ rí nǹkan tá a lè ṣe sí títí àmì kò dẹ̀ rí nǹkan tó lè ṣe sí títí alábọ̀rùn tó fi di ẹ̀wù. Nígbà tí alábọ̀rùn di ẹ̀wù, òun ló wá nọ́ọ̀sì òun ló wá dojúkọ tí gbogbo ẹ̀ fi rí bí ó ṣe di pé ó wá rí. Ìrìn àjò ẹ̀ dáadáa lélẹ́yìí tí obìnrin gidi bá wọnú ayé èèyàn, ìrìn àjò èèyàn lè yá. Tí obìnrin gidi bá tún wọnú ayé èèyàn náà, ìrìn àjò èèyàn ó lè pẹ́ o. Ẹ jẹ́ ká gbádùn music Banji lẹ́ẹ̀kan sí kékeré, so that you see where Banji journey has been to and where he's going to. Ní gbẹ̀kẹ́lé bàbá kò ní jogún òfò, òun nìkan ní pìtàn ní jẹ́ òjàre. Ọ̀rọ̀ rẹ̀ tó, ọ̀rọ̀ rẹ̀ tó. Ojú ayé rẹ̀ o. Ọ̀rọ̀ rẹ̀ tó. Ojú ayé rẹ̀ o. Ọ̀rọ̀ rẹ̀ tó. Ojú ayé rẹ̀ o. Ọ̀rọ̀ rẹ̀ tó. Bí n bá sọ̀rọ̀ fún ẹ kó má tẹnu ẹ jáde o. Bó bá sọ̀rọ̀ fún mi kò ní tẹnu mi jáde o. Ohunkóhun tó ṣẹlẹ̀ sí ọ ká béèrè lọ́wọ́ rẹ o. Ohunkóhun tó ṣẹlẹ̀ sí mi ọ̀rẹ́ mi ká dúró. Ọ̀rọ̀ rẹ tó. Ọ̀rọ̀ rẹ tó. Olúwa gbà mí lọ́wọ́ rẹ o. Olúwa gbà mí lọ́wọ́ rẹ o. Bí mo bá mọ̀ ọ̀tá mi ó yẹra fún. Ọ̀rẹ́ ló mọ̀ bí tí mo para mọ́ sí. Ọ̀rẹ́ ló máa jẹ tẹ́lẹ̀ oúnjẹ mi. Òun nìkan ni mo fà sí rí mi ní lọ́wọ́. Olúwa gbà mí lọ́wọ́ rẹ o.
goes and what can we do? What can Banji do at that time? Kí ló fẹ́ ṣe ní àkókò náà? Torí pé ìjọ Ọlọ́run wà ń bẹ̀, ayé tiẹ̀ náà wà ń bẹ̀. Àwọn tí òun fi ọkàn tán gẹ́gẹ́ bí ẹni tó lè pè ní ọ̀rẹ́ ẹ̀, tó lè pè ní ẹ̀gbọ́n ẹ̀, tó lè pè ní ará ẹ̀, tó lè sọ pé kó lọ fi ọkàn tán fún wọn kan. Àwọn gan lọ́lọ́ ń dúró de Banji níbi ìṣelógo ẹ̀. Ó ní nígbà tí ikú Banji dé, mo sọ fún àwọn èèyàn pé mi ì blame ọmọ Banji o, mi ì dẹ̀ blame ìjọ Ọlọ́run, mo blame Banji àti àwọn ìka èèyàn tán súnmọ́ ní àkókò náà. Torí aṣọ tí Banji wọ̀ òun làwọn èèyàn ń rí. Àwọn èèyàn ò wo ta ló dáṣọ yẹn fún gan. Ǹjẹ́ òun ló dáṣọ yẹn fún ara ẹ̀ gangan ni àbí a dá fún? Anyway, ìrìn àjò ẹ̀ dẹ̀ tẹ̀síwájú, right? Ó gbìyànjú àti mọ́tò àti ilé àti gbogbo ẹ̀ kò dẹ̀ sí kankan mọ́. Nígbà tó wá gbìyànjú ó gbìyànjú láti jẹ́ kí nǹkan kó lè bọ̀ sí ipò. Ó fara sí church yẹn dáadáa. Pé ó ti fully gospel now, right? Ó ti kúrò ní bó ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. So anyway tó máa pè sí nsìn, ó ní láti lọ síbẹ̀ gẹ́gẹ́ bí apostle band ni. So kò kí ń pe church mọ́ yí pé ọ̀yà ọ ẹ̀yin church wa ọ pè wá síbi kan ẹ jẹ́ ká lọ ìjọ náà pé o. No, nísìnyí wọ́n ti ń pe Remi Olabanji and the music apostle, right? So that music apostle làwọn èèyàn ń pè. A fẹ́ kó bá a ṣe concert o. Nígbà tó di 1991, right? Before then, 1989-90, ó decide pé ó fẹ́ ṣe kó máa ọmọ kó ti padà di sẹ̀lẹ̀ pé anything tí máa ń ṣe ń sìn yìí màmá ṣe ti gospel ní sìn. Wọ́n wá ní pé kó dá central choir sílẹ̀ within Ọ̀yọ́ state, not Ọ̀yọ́ state, within Ìbàdàn nìkan. He now said, báyìí lẹ́sẹ̀ máa ṣe, báyìí ni máa ṣe, báyìí lẹ́sẹ̀ máa ṣe. The idea was good, right? And wọ́n bá wọn Yemetu sọ̀rọ̀, because Yemetu is the oldest ìjọ níbẹ̀ yẹn. So and it happened suddenly. Àwọn èèyàn pọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí falling ní láti ṣe àmì wọ́n ṣe kọ́ central choir. So Banji bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan yẹn lọ. Ẹ má gbàgbé pé ó kàn kò ṣe láti jókòó tì, ó ṣe láti fi ran ìjọ àpapọ̀ lọ́wọ́ ni. So I can boldly say the central choir we're having in Celestial Church of Christ today was started by Banji, Remi Olabanji. So it was the one that created it. Now, okay, let's move on from that end. Now, enough. His brother now leave Ibadan, 1990 to Eko, to Lagos. Then the lifestyle, his life, remained the way he has been doing it. Don't forget, before they move that central choir to what's it called, to Yemetu, when they started in the 80s, in the late 80s, not early, in the late 80s, right? Now, Banji is not kind of one of them that are ready to dominate. No, he just want to involve and let people know that this is my mission. So we got a lot of people who are involved, a lot of elders, like there's an elderly one that is even older than Banji and Wole. The man is, I don't know, maybe, I don't think the man is in Africa. I think he's somewhere in America or Europe, I don't know.
I can't remember. It's been a long years. Okay, anyway, yeah, ẹni yẹn àwọn tó lè sọ story yẹn dáadáa bí Banji ṣe bẹ̀rẹ̀ nǹkan tá à ń pè ní Central Choir ní Celestial lónìí nìyẹn. Nísìnyí ó ti wá di ẹ mọ̀ pé ó máa ń kọ̀wé tó máa ní èèyàn ń kọ ìwé ní ayé yìí kò mí tí ì rí artist náà tó ń kọ̀wé tó Banji. Ó máa kọ ìwé orin, á kọ̀wé drama, á kọ̀wé kọ́nsáàtì, á kọ̀wé gbogbo ìwé pátá ló máa kọ. And when you get to ẹni tó bá dórí table ẹ̀ báyìí ó máa ń list, ó máa ń stick, ó máa ń ní sticker tó máa ń fi sórí àwọn kìíní yẹn sórí table ẹ̀ báyìí. Eléyìí choir what's it called? Choir kí ló ń pè choir Central Choir, eléyìí Central Choir, eléyìí choir Army Barrack, eléyìí choir kìíní kan, eléyìí bandi kìíní kan. So he even got a lot of young artists. Is it the life of the Fuji? Most of those Fuji musicians, I'm not talking about the Fuji musicians in Lagos, but most of them that get up like all the life of what's it called, the gentleman that passed away, Yanda Sawaba, even including Baba Ekpo Akara, and all those Fuji, Michael Ade, all those guys, all those Baba, I mean, so most of them, Banji happen to be their mentor. So either your Fuji or your classic music, what's it called? You're playing raga. They play reggae, not raga. They play reggae. Most of them play reggae, especially the student Ibadan Police student, University of Ibadan student. They come because they have band, so they come for many things like that. A lot of artists, even with what's it called? This woman, Fumi Alagbaye. I remember when he came to learn guitar in Lodo Banji. So Banji has gone a mentor for a lot of those artists then. A lot of them. So now Banji is now off the ko play iṣẹ́ ara mọ́ nsìn, ó ti ń play gospel nsìn, fully gospel nsìn. Right, so tó máa pè sí outing, I mean kò ń lọ sí concert bíi tìgbà kan mọ́ tó jẹ́ pé band ẹ̀ ni, because ẹ má gbàgbé ẹni tó jẹ́ pé most of our band boys ọ̀hún ṣe Nàìjíríà àbí ọ̀hún ṣe Yorùbá ọ̀hún gbédè, so nǹkan tó fẹ́ play ń ta kò ń ṣe Jésù nìkan lọ́rẹ̀ òdòdó tó fẹ́ play ń ta. So the kind of music they play then wasn't the one, kò ń ṣe irú ẹ̀ ló ń play ńgbà tó stick mọ́ ṣẹlẹ̀ padà mọ́. So ńgbà tó wá kúrò, ọ̀nà àbáyọ kan tó kọ́ máa yọ òun ni pé wọ́n invite ẹ̀ pé wá bá wa ṣe choir wa ní Èkó. So ó wá sí Èkó, ó tún padà sí Ìbàdàn. Nígbà tó padà ó wá sí Satellite, was it Festac or Satellite, I can't remember, one of those parishes there. Ó tún padà pé kò lè dúró sáwọn churches yẹn. So Banji gbìyànjú láti sọ́fù Ìbàdàn àti Èkó. Now ẹ mọ̀ pé wọ́n ti dá Central Choir lẹ̀ nìbàdàn already, ṣùgbọ́n orúkọ ẹ̀ kò tí ì jẹ́ dáadáa, and wọ́n ti ní grand nsìn, ẹsẹ̀ wọn ti múlẹ̀ láàrin àwọn àgbààgbà, wọ́n ti ń jẹ́ kán mọ̀. Banji gbìyànjú tó lè ṣe, ó dẹ̀ yọ ẹsẹ̀ kúrò ńbẹ̀. Now ó wá ku àwọn àgbà mẹ́rin kan gbogbo táìmù yìí, torí nǹkan tó jẹ́ kí choir master Army Barrack kó involve nù Central Choir ni pé Banji was the one that started it. So the Baba just want to back them up. Not that Alagba, I mean Oga, which is they call Baba, they call him Oga. I want to call him for so his blessed memory. Call him for one. Now, on pè wọ́n ní Oga. So on back one up because it's well to do. On wa okay into one. So it's not about kí fẹ́ jembe. We come back one up ni. Then lot of them like that I can't remember. Then but on Deko, you know, Èkó, life Èkó yàtọ̀ sí Ìbàdàn, and I want the population of people that are free
to come and join the Central Choir in Lagos. They are very, very so. Until Ìbàdàn ti dúró, then until mú tèkó dúró ń sìn, àwọn young guys ti ń wá, àwọn choir ti ń wá lẹ́kọ̀ọ́ láti wá join. Then bàbá ò fẹ́ involve nù ẹ̀, Banji ò fẹ́ involve nù kíní yẹn mọ́ ń sìn. Ó wá fẹ́ máa ṣe concert láti bí sí láti ìjọ kan, láti ìlú kan sí ìlú kan, láti ilé kan sí ilé kan. So kò fẹ́ jẹ́ kí kó involve kò ń ṣe ẹran ìlú kan. Di ọpọlọ ti pọ̀ jù. Oh God, ọpọlọ Banji ti pọ̀ jù, ọpọlọ ti pọ̀ jù. Kò fẹ́. So ó tún ti bẹ̀rẹ̀ sí ṣe concert náà. Ó wá bẹ̀rẹ̀ concert yẹn ní inú ìjọ sí ìjọ. So ìyẹn ló bẹ̀rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ yẹn ní ọ̀rọ̀ ìmẹ̀kọ́ ṣẹlẹ̀. Tí ọ̀rọ̀ ìmẹ̀kọ́ sì ṣẹlẹ̀, boom. Ẹ mọ̀ pé ńgbà tó ti lè introduce yẹn sìn, Central Choir náà ti gbà nìyẹn. Then he doesn't even care. Ó tún back up, ó tún kúrò ńbẹ̀ because he is not ready to occupy anything. Now Banji wá padà sí náà fi wá invite ẹ̀ wá sí májẹ̀mú. Àtòrí májẹ̀mú ní concert yẹn ti wá yàtọ̀. Ẹ rí i pé ẹni tó bá àwọn tó bá experience yìí májẹ̀mú 93 or 94, I can't remember. Ẹ rí i pé design tí Banji fún ó yàtọ̀ fún àwọn nǹkan tó ti ń fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ àtàwọn ń fún lẹ́yìn ẹ̀. Right? Ó organize in a proper way. Ó gba owó lóòótọ́ lórí yẹn because wọ́n fún as a contract ni. So gba owó. Gbogbo àwọn tó súnmọ́ ń gba yẹn mọ̀ pé ó gbowó. Ó ṣiṣẹ́ owó ni. Ìyẹn. But wọ́n ìfẹ́ kí kó remain nínú ìjọ. Kó ì máa jẹ́ sórí music apostle tó ń jẹ́ yẹn. Kó má sí Remi Olabanji and the music apostle ń bẹ̀ mọ́. Ó lè máa jẹ́ music apostle but kó má sí Remi Olabanji and music apostle. Ibi táwọn ti ṣe ara wọn, let's go. Ibi tó ti ṣe mistake fún ara ẹ̀. Let's enjoy this music here. Yeah. Èdùmàrè má jẹ́ ń sáré kọjá orí, kí má ṣe sáré kọjá àyànmọ́ orí lẹ́lẹ́jọ́ ẹni o. Má jẹ́ ń sáré kọjá ẹsẹ̀ tá a múra jò, kí má forí inú mi sílẹ̀ kí ká yẹ ṣe rè. Èdùmàrè má jẹ́ ń sáré kọjá orí, kí má ṣe sáré kọjá àyànmọ́ orí lẹ́lẹ́jọ́ ẹni o. Banji now is now ready to continue to do the church programs now. So forget about singing in the church around the city. No, it's now an organizer. I mean, it's now the organizer of every concert within Celestial Church of Christ, either in Meko, in Lagos, in Port Harcourt, in Kiloruko, Badagry, and everywhere. Then, now another problem comes because àwọn tó máa ń sọ pé tó bá lógun, tó bá ní ogun ò lógo nìyẹn o, you know, the problems come again. Wọ́n ti ń wò pé bọ̀bọ̀ yìí bá ṣe ń bọ̀ ní bá ṣe ń gé ní. Don't forget orin tí ń play lẹ́ẹ̀kan o, Jésù nìkan lọ́rẹ́ òdodo tí mo mọ̀ o, right? O ti rí i pé nǹkan kan tó mú wá, nǹkan kan ló mú wá, ibẹ̀ mo ti fo yẹn. Christianity ni wá, àgbúrò máa bẹ́ ògbó ẹ̀ tán. Ìbùkún ní fọ́ọ̀mù ọ̀dọ̀ náà tó fọ́gbọ́n ṣe something. So ẹ̀yin náà ẹ fọgbọ́n gbé, right? Now ó ti wá débi má kan mi lójú ń sìn. Nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 1980, what's it called? 1989, 88, 89 nìyẹn sìn yìí o. That's what we're listening to now.
right? Now, Banji on his own, with those concerts and everything, he keep going. He never look back. Not until things fall apart. Tí wọ́n bá fẹ́ múyàn, tí àwọn kíní yẹn bá fẹ́ múyàn, ọmọ tó máa ń dẹ síyàn, wọ́n máa dẹ ó ti yé tó máa ti dẹ kíní tẹ́ máa ń dẹ yẹn tó ti ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ bọ́ lọ́wọ́, then error tó wà ń bẹ̀ ẹni yẹn máa face ẹ̀. That was what happened. Right? And he tried his best to build a nation, to build people's future. But they don't want him to, to accomplish it. On fẹ́ kí kó parí àwọn iṣẹ́ yẹn. Nígbà tó ń fún alára ẹ̀dẹ̀ tí wàá wò pé ibi tí mi ń lọ gan nìyẹn, right? Tó ń fún ẹ ti wò pé on fẹ́ kí n parí iṣẹ́ yìí, jẹ́ kí mi kú máa kí n kú jókòó síbí kí n dẹ̀ mọ̀ pé a parí iṣẹ́ náà síbí. Ibi tí problem ti wà nìyẹn. Ẹni tó bá fẹ́ gbà fún ọ̀gá ẹ̀ ó gbọ́dọ̀ ní agídí. Tó bá lágídí o lè gbà fún ọ̀gá ẹ̀. Torí nígbà tó bá gbà fún ọ̀gá ẹ̀ gan á mọ̀ pé ọ̀gá ni ẹ́, right? But tó bá rìn dín fún ọ̀gá ẹ̀ o stupid nìyẹn. Kò ní sí Christianity ò ní sí ń bẹ̀ mọ́. Ìwé mọ́gán sọ pé wọ́n sì kọ Paul apostoli ó ya panaki gidi gan. So which means ẹni tó fẹ́ wà okay ó ní láti wà okay ni. And Banji keep doing is keep going. He try to be okay. Banji is not just an ordinary person. He's a spiritualist. It's not just human like me that don't. Banji is an angel, spirit ni on his own, right? Yàtọ̀ fún pé is a prophet. It's a spirit. Banji is a spirit, right? It's someone that just move, boom. So when things happen like that with Banji, what can we do? And Banji continue his way the way it was in the 80s. What I mean by in the 80s, within 1984, 85, 86, 87, 88. Then the issue continue. What can Banji do? Tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni something fẹ́ ṣe? That is what kills Banji. And he tries best. He tries best. He have never disturbed anyone for anything. He just want to live his life like, even until his dead time, he still keeps saying, "Me if I disturb anybody, right? Ẹ máa ṣe lé fún, ẹ fi mí lẹ̀, máa wà okay." For years, he has never said nǹkan kan ṣe mí. Even when nǹkan kan ṣe, he will continue saying nǹkan kan ò ṣe mí. So he lives a life the way he wants it. So we, as a family, we don't blame anyone for his death. We don't blame anyone for his death. That is how God wants it. And I pray, ibi tí Àjàní ọmọ Tommy, ilẹ̀ tó bá wà lé ní ilẹ̀ rẹ̀ ni o. Ọmọ aláwọ̀ kí, ọmọ amúlétọ́jà máa yàn kọ́, amúlétọ́jà máa yàn kàrà. Kí lè bí ń ṣe lọ́wọ́ ọmọ ọba? Tá bá ń lọ lé bàbá yín akẹ́yìn sọ́jà, tá máa ń tibẹ̀ bọ̀ akọjú sí ọmọ Ògún Àgbọ̀kẹ́. Ǹlẹ́ o. Yeah, it might be so sad somehow, but it's not sad. Because if we taba continue láti taba gbìyànjú láti máa kà sí iṣẹ́ tí Banji ṣe sílẹ̀ ó pọ̀ gidigidi. Ó pọ̀ gidigidi. Let's go. Gbà tí mo wà nínú oyún nǹkan ju wáyé o. Mo gbóṣù mẹ́sàn-án ìyá mi kì tó wá sáyé o. Kánjú jayé kò tètè
lè kúrò láyé fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ jayé kó ba lè pẹ́ níbẹ̀ báwí bó lóòótọ́ òkú sọ́wọ́ rẹ̀ o akásọ lè rí mọ̀ bí òun rẹ̀ o ìgbẹ̀yìngbẹ̀yìn wọn yóò máa dàrọ́ o. má kàn mí lójú ibi tí máa dé ní máa dé. Mama kàn mí lójú ibi tí máa dé ní máa dé o àyànmọ́ mi ti pẹ́. Ọ̀pọ̀ ènìyàn ti kánjú kọjá àsìkò ayọ̀ o kò yé wọn. Ọ̀pọ̀ ènìyàn ti kánjú wọn ti gbà mí Jésù. So I will say this to the family of Banji Aderemi, ọmọ Agboola aku arafẹ́rakù àti ẹ̀yin èèyàn níbẹ̀ yẹn ẹ kú bá mi dárò ara mi ọjọ́ adé jìnnà sí ara wa. Ibi tí Banji wá sáyé ibi ológo ni, ibi tó dẹ̀ lọ́nà ibi ológo ni. Àwọn kan wáyé àrípasẹ̀ wọn lórí òkun lórí àpáta mi lórí nílé ayé yìí wọ́n kàn wáyé ni but tí Banji kò rí bẹ́ẹ̀ right ó gbé ìgbé ayé tó dáa títí di ìgbà tí kó tó di ìgbà tí ogun tó ga jù tó dé sọ́dọ̀ ẹ̀. Ó gbé ìgbé ayé àlàáfíà ó gbé ìgbé ayé ológo kó tó di ìgbà tí nǹkan tó lágbára dé ọ̀dọ̀ ẹ̀ pọ̀ ju gbogbo ẹ̀ lọ. Ó ìgbà ayé ṣe nǹkan tó dáa ó bímọ tó yè tó dẹ̀ yanjú ó dẹ̀ ní àwọn àbúrò tán dẹ̀ yè tán yanjú ó ní àwọn ẹ̀gbọ́n tán wà òkè ó dẹ̀ ní ará ó ní ọ̀rẹ́ nínú àwọn ará ẹ̀ níwọ náà wà nínú àwọn ará Banji níwọ náà wà nínú àwọn ẹ̀gbọ́n Banji níwọ náà wà nínú àwọn ọmọ ẹ̀ níwọ náà wà. Ẹnìkan bá mi sọ̀rọ̀ recently ó ní ṣé mi mọ̀ pé bàbá ní ọmọ tó pọ̀ ni especially in the music industry ọmọ tó pọ̀ ni. So the death of Aderemi Olabanji ọmọ wa ọmọ Tọ́mí ọmọ Daniel ọmọ Agboola kan ṣoṣo tó so ìdí ìbàdọ́rọ́ sunre o baba yeah we will still do more because you want to to celebrate. And to those who have been saying things, let me shout out to people online first. I appreciate everyone online. Wherever you're watching me from, we appreciate you. We say thank you for joining us tonight. People that are watching, I'm watching. People who are here. Desmond, Olabanji, Olabamiji, Titilayo, Odushoga, Michael, Popo Ola, Sheyi Pope, Oluwaseyi Odushoga, ìyàwó Banji, Sheyi Popo, and Ọmọwùmí Àjọkẹ́ aya Agboola, Olamijulo, Ọmọ Oladipupo, Olamijulo. Yeah, we say thank you to every one of you. And if you were suffering our Oluwamu Epe Buruku kúrò lójú Banji. So tonight it's not about share or do anything. If you can share, why not share it? But that is just for Banji. It's everything about him. Things you don't know. We can, you can join us on Big Rich Media House on Tuesday, so that we can talk fully about Banji, Remi, Olabanji.
bàbá kò sùn rè ọjọ́ adẹ̀jẹ̀ síra wa kò bá mi kí àwọn bàbá kò kí ìyá àti àwọn náà ti láwọn ẹ̀gbọ́n tó ti wà lọ́hùn kò bá wa kí àwọn ẹ̀gbọ́n àbúrò wa ní láàbúrò tó wà lọ́hùn kò bá wa kí gbogbo wọn kò sùn rè o Àjàní Ògún Àjàní Ògún ọmọ Bọ́wádé ọmọ Daniel ọ̀run rè o a tún pàdé lọ́jọ́ kan tájọ́ máa yọ̀ pẹ̀lú ra wọn. Ibo tí Ọlọ́run ọba máa ké tantan ọba tó gbà ní òun ọwọ́ bàjẹ́ pátá ọba tí kò já ayé rí mi fi ṣe yẹ̀yẹ́ ọba tí ò já ayé rí mi mú ṣe àìfẹ̀lẹ̀kẹ́ kò sí mọ̀mọ́ la ò mọ̀ ọ́ jò. Ibo sí o, ibo sí o, ibo sí o. And I call it a quit tonight on this platform, on this program, True Celestian. After Sunday service chat, but dedicated for an icon that we lost in this great church, Celestial Church of Christ. Even in the world of music, Remi Olabanji is one of the greatest artists that we have in Nigeria. Not just in Nigeria. I could remember I was playing Banji's music, what's it called? That Kasenle somewhere in West London one day. And the gentle guy came to me, he said, can you put the volume a little bit higher? So he was looking to some, some pentatonic play on it. And he said, oh, I love this. Even though he doesn't understand the Yoruba, but he still love the music. Music is the language that everyone who love music will understand. So he loved it and he was asking me. Unfortunately, we haven't got it online, so I couldn't tell him that I go online and listen to it. So, but now, gbogbo music Banji pátápátá ó máa wà lórí online láti lọ. And for your information, I've seen a lot of people have upload they uploaded most of the record. If you don't know much about this, it is legal for you. It is legal. If you're not having that permission or the right to put it, even me, I can't play his music. Even I can't upload it on my own platform. So I have to do this some certain things. That's why there's most of his track we can't play it because of copyright. So I've seen people, putting on YouTube on their own name. You can't do that. If you're doing that or you've done that in the past, please find way on the other to go and remove it before we take the legal action against you. Right? In Celestia, any Celestia music, you can put it there on your platform, on your YouTube, right? You can put it. But Remi Olabanji, any album or any single that be named Remi Olabanji, either Music Apostle or the Work Crusaders, you haven't got the right to upload it. No one at all, except the one with Orisun Ye or EMI. If not EMI, then Aphrodisa. Those are the label that they can put it online. If not, if you've done that, please go and remove it. And I will be happy if people can share this tonight. Please share it. I'm begging you to help, because this is what happened. Don't forget, most of the tracks of Banji, like This Was Beautiful and so forth. This Was Beautiful is in the middle. That's another album, the first album Banji, which is Mafesojaye. That Mafesojaye, everyone want to have it. So very soon, everything will be online, right? Everything will be online, so you'll be able to listen to it, download it, and share it, and so that we can get something back in return to the family. Thank you, and I appreciate people who are online tonight. Why John Peters, we appreciate you. Thank you, and Lamijulo, and Omawumi, and I've mentioned those Popo, Oluwaseyi, and so forth. Michael Oladosu, thank you, we appreciate you. Desmond, thank you, we appreciate you. We really appreciate everyone
and so forth. So please don't forget to share. So people who have been trying to steal Banji's identity, they can return it so that and one year song. Thank you, and I call it a quit tonight until we see next week Sunday. I said bye for now with this Banji's music. We'll give you this for